Ọkọ̀júmọ́ ní tún ti mọ́ o. Olopade, Adewale, Moses Adewolu, Olúwaṣeyì, ìwọ ni mo wá kí o. Ọmọ ọlọ́yẹ Mòye Ajíbòkè, ìwọ lọmọ Ìgbẹ́tì nílé ọlọ́yẹ. Ọdún rẹ ló dé ní ọjọ́ kejìdínlógún oṣù kẹwàá, ọjọ́ tó lógo, oṣù tó dára, ọdún tó lẹ́wà. Mo ní ìyá ni wúrà o, ìyá ni wúrà. Olopade Ajíbádé Báyọ̀nlé ló ké sí mi wípé ìyá àjíhùn ọjọ́ ìbí ọmọ àwọn Adéwálé Moses Adéwọ̀lú ló tún kó láyọ̀. Ẹ̀yin lọmọ Ìgbẹ́tì, ọmọ ọlọ́yẹ Mòye Ajíbòkè, Ìgbẹ́tì ọlọ́yẹ Mòye, ọmọ Jálòpó, ọmọ ẹkùn ní ibùbá o, ọmọ ẹkùn tó mì torítorí, ọmọ ẹkùn tó mì tìrùtìrù nílé bàbá tó bí ọlọ́mọ. Ọyẹ́ kì í pará Ìgbẹ́tì toráṣọ ọlá ni bàbá yín ń dà bora. Ẹ̀yin lọmọ Gílìntì tí ńlá bàbá òjútùkù. Ẹ̀yin lọmọ kábọ́ sọ sílẹ̀ kárì gbòòrò lọ. Káwẹ́ ń tó dá pé mo ní káwẹ́ ni tó fọyẹ́ ṣoge. Ọmọ aró tutù tújúká nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ aróyẹ́, ọmọ aróyẹ́ náà yìí síta gbangba. Ọmọ olókè mẹ́rìndínlógún, òkè mẹ́rìndínlógún ló ń bẹ nílé àwọn bàbá tẹ̀yìn. Mo ní òkè mẹ́rìndínlógún, òkè mẹ́rin àdúróbọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin tèyí tó kù. Àwọn bàbá yín fi ń ṣọlá nílùú Ìgbẹ́tì. Olopade, Adewale, Moses Adewolu, Olúwaṣeyì, ó ti rọ́dún eléyìí náà, ó ti rọ́dún eléyìí náà. Ó ṣàmọ́dún, ó tún ṣàmọ́dún, ó wá ṣàmọ́dún lágbára Elédùmarè.